celebrant, we wish you happy birthday. Ó máa ṣọ̀pọ̀ ọdún láyé. Ọlọ́jọ́ ìbí. Ó máa ṣọ̀pọ̀ ọdún láyé. Wà á rọ́wọ́ pawú. Ó máa ṣọ̀pọ̀ ọdún láyé. Wà á fèrè kíjó bí. Ó máa ṣọ̀pọ̀ ọdún láyé. Iná ò ní kú. Ó máa ṣọ̀pọ̀ ọdún láyé. Iná oko ò ní kú Ó láyé. máa ṣọ̀pọ̀ ọdún láyé. Ọmọwùmí ló lò ní máa wulẹ̀ máa rọra àdùfẹ́ bí bá ń ba ọyọ̀ nígbà ìgbà ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. Àyà Babátúndé kó ayẹyẹ ọdún orí kádún tó kò bá olókè pẹ̀ ò ní fọdún ìdágbére fáyé láṣẹ Èdùmàrè. Mama Halima Mamsi Alami Mama African iṣẹ́ tó ṣe lórí ọmọ òní dalẹ́dòfo àrídùnnú rẹ̀ ò ní dìbàjẹ́ láṣẹ Èdùmàrè. Olúwakẹ́mi Adáradélẹ̀ má kú síbi kan àtùpà pálọ̀ àkànbí tí ò ní kú láéláé a woman of valour adùnbárìn má tòṣì ikú òjijì ò ní wọlé tọ̀ ọdọọdún láàrin yantẹ lórí àtẹ 100 ọdún lónìí gbọ́ngbọ́n lòkè òkè gbọ́ngbọ́n ò ní bá òun nájà wéréwéré láṣẹ Èdùmàrè. Àdùfẹ́ Ìjẹ̀bú ní ọmọ èrè ni wà ẹ̀yin lọ́mọ alẹ́ bí oṣù ọmọ iyì ọmọ ẹ̀yẹ ńbẹ́yìn lọ́mọ ya jásù ọ̀yá rìn nílẹ̀ ilẹ̀ ń mì tìtì nílé bàbá tó bí yín lọ́mọ ẹ̀yin láró joyè méjì pọ̀ ọmọ oríṣà gámù ẹ̀wà níyìn ọmọ ìmàlẹ́ àfẹlẹ̀jà. Àdùfẹ́ ẹ ò mẹ́gún wọgbó sàràrí ibà ní mẹ́gún wọgbó rẹ mọ́ àfijú Ìjẹ̀bú tí fọkọ rẹ̀ jápe iná. Ọmọwùmí o ọmọ onígbò mádèmádè ọmọ onígbò máwọ̀máwọ̀ àjèjì tó bá wọgbó yóò sì dẹni ẹ̀bọ̀ra lé bàbá tó bí yín lọ́mọ. ayálíhàd bọ́wù Jẹ̀bú àwọn ní ẹ̀ní wìnìwìnì àyè ló gbà Jẹ̀bú tó fẹ́ ní ẹ̀tọ́ kù sọ́dọ̀ Agẹmọ kórìjọ ṣọ̀pọ̀ ọdún lókè èèpẹ̀ ẹ̀yin tó lọ́mọ Òṣogbo òròkè àsálà ọmọ ẹlẹ́yẹlé àró aya Babátúndé ọmọ Múwángànà ọmọ ẹdùrúgbẹ̀bù àwọn oníṣàlẹ̀ jẹjẹjẹjẹ bí ẹni tí òróbìnrin rí bí ogún bí ọgbọ̀n ya ń bẹ́ lé bàbá tó bí wọn lọ́mọ. ìjọ àjùmọ̀jò kò ní díjọ́ wọ nìkan lórí ọmọ láṣẹ Èdùmàrè àgbóra kòrò ní tìgbín bẹ́yẹ olóko sẹ́bà pẹ́ nígbó àdàbí èwe kórìjọ dàgbà bí ara òrọ̀ kó o fọwọ́ pawó kó o fèrègì jóbi tu ẹ̀. Ọmọwùmí Àdùfẹ́ Olúyọyè happy birthday to you long life and prosperity. Lọ́jọ́ ìbí ẹ̀ ẹni tó pọ̀ lẹ́wà tó tún pọ̀ níwà ẹ̀dá oní àdúgbò.